pé ilé ẹjọ́ ṣe ìdábòbò lábẹ́ òfin ọmọnìyàn fún olùgbẹ́jọ́ wa olóyè Sunday Adeyemo fún tó ṣẹlẹ̀ nílé rẹ̀ ní July 1 tí wọ́n pa èèyàn bí alápatà tí wọn ò dáríji olóńgbò pẹ̀lú tí wọ́n ba gbogbo nǹkan ní rẹ̀ jẹ́ níbi mọ́tò tó wà nílẹ̀ ni wọ́n yìnbọn nílùú tó lófin nílùú tó sì ń ṣèjọba tiwantiwa kò la fi wá sílé ẹjọ́ pé ilé ẹjọ́ ẹ gba ẹjọ́ arákùnrin rò títí tí a fi rojọ́ kọ́ mọ̀ dá láàmú mọ́ títí tá a padà wá níjọ́ 14. Ilé ẹjọ́ ti wá jìde báyìí ṣé inú yín dùn sí. Ilé ẹjọ́ ti farahàn gẹ́gẹ́ bí ìdáàbòbò àwọn ènìyàn lọ́wọ́ àwọn agbèfúnjọba ilé ẹjọ́ ti fún ní àǹfààní báyìí wípé ó lè yan fanda láàrin ìlú wọn ò gbọdọ̀ yín bọn wọn ò gbọdọ̀ pa wọn ò gbọdọ̀ dábò wọn ò gbọdọ̀ lọ sílé ẹ pé kán lọ máa fàtu kán lọ yìnbọn sí nǹkan tó rí ilé ẹjọ́ ti dábò fún ọjọ́ 14 tá a fi padà wá lẹ́yìn fún tí àwọn ó ṣe lórí ẹ. Èló ni owó tẹ sọ fún ilé ẹjọ́ láti sọ fún ní Yorùbá ṣùgbọ́n ohun tá à ń béèrè fún ti inú ilé tí wọ́n bàjẹ́ àti mọ́tò tí wọ́n bàjẹ́ ₦500 million là ń béèrè ṣùgbọ́n fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin àti bí wọ́n ṣe pa èèyàn bí ẹjọ́ ń pa lápàtà à ń béèrè fún ₦500 billion méjì ni ìkan ìyẹn tó ṣe fojú sùn bíi mọ́tò bíi ceiling bíi wíńdò tí wọ́n bàjẹ́ àti kejì gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ tí ò dẹ̀jẹ́ dáyelé. Pẹ̀lú ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ ń ṣàlàyé sọ pé ọ̀gbẹ́ni Sunday Igbòho wọ́n fì láti yan fanda. Ó lè yan fanda bí ọmọọba bí ọmọ Nàìjíríà tó lẹ́tọ̀ọ́ wọ́n ní wọn gbọ́dọ̀ pa wọn gbọ́dọ̀ ti mọ́lé wọn gbọ́dọ̀ dókòkò mọ́ wọn sì gbọ́dọ̀ lọ sílẹ̀ lọ́gànjọ́ àbí láàárọ̀ gan gbọ́dọ̀ lọ sílé rẹ̀ nítorí ilé ẹjọ́ sọ nìyẹn. Ìdájọ́ tí ilé ẹjọ́ wá gbé kalẹ̀ yìí fún ọjọ́ mélòó ni ṣé fún ọdún kan ni àbí fún. Ọjọ́ 14 tá a padà wá à ń padà bọ̀ ní on the 18 sí so still on the 18 àwọn inú ráàyè ro tiwọn inú wá sì dùn wípé a pe amòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ọ̀gbẹ́ni Malami amòfin àgbà ni sáà ni mo mọ̀ pé yóò tẹ̀lé ohun tí ilé ẹjọ́ sọ. Tó bá jẹ́ pé àwọn tí ẹ pèlẹ́jọ́ wá sọ pé tó àwọn ò tẹ̀lé ohun tí ilé ẹjọ́ sọ kan kí ni. Ká má wí ni bọ́ọ̀lù yìí ká má rí ni wọ́n amòfin àgbà ni alàgbà amòfin sam bí èmi náà ni a ní ọ̀pọ̀lọpọ̀ jìyà tó wà fún wa tá a bá tẹ̀lé òfin.